ọmọ sá. kí lorúkọ ẹ. pásítọ̀ ọ̀fìn kékeré ni. bá ọ̀fìn kékeré ni sá. o mọ ṣàkólò ní. ṣàkólò kọ́ ẹ̀sà ọ̀fìn kékeré kọ́ ni. ṣàkólò ni wọ́n pè é. o ti gbọ́ ṣé o wá rí ṣàkólò tó rí. èmi máa fi gé kan nínú ẹsẹ̀. àjọ ètò sá. tí n bá ti gé ẹsẹ̀ tán ó ti tán. owó bá dé ọlá bá wọlé wà wá ní owó jaburata. gbà kí ló fariwo tí o fẹ́ lówó mọ́ ni. mi ò fọwọ́ mọ́ sá. o ò fọwọ́ mọ́. mi ò fọwọ́ sá. wọn bí bàbá ńlá kú bàbá ẹ̀ dà. o bí dà akànnì tó jẹ́ bàbá ẹ̀ kò lówó kó tó di pọ́kú. kò gbẹ́rù ibi tó ń gbé. ó lè ní sùúrù. kò sáré kiri. àṣà ní ìyá ẹ ẹbọ bì ló ń tà. ìgbà tó yọ ọmọ sàn mọ́ ṣé bó bá kiri ọsàn. mo kiri sá. bó bá kiri ọ̀gẹ̀dẹ̀ òun ò sáré kiri. ìwọ ló wọ́wọ́. mo jẹ̀bi sá. ó wá gbówó débi kan tán ó wá kùdánwò díẹ̀ ó wá lóò fẹ́ nímọ́. wọn bí wọn dà wọn ò ní kú rébi tó wà. ó ní bẹ̀rẹ̀ kó ló tún fẹ́ padà mọ́ ń bọ̀. ó ní mọ́. jẹ́bi pa. gbèsè òsì ni kò gbé wá bí. ọmọkùnrin jẹ́ olómi lójú nítorí ìṣàkólò ọ̀kẹ́. òwò akẹ́ òkè òtí mo fẹ́ kó ṣẹlẹ̀ ti ṣẹlẹ̀ o ti yọ mi lójú o ò dẹ̀ gbọ́dọ̀ ké o dẹ̀ ti ké orí ayé ẹ ti bàjẹ́ o lè ní tẹ́kọ̀bọ̀ ògbó tó kéré jù láyé o lè ná mọ́ torí o ti bọkùnrin jẹ́ wá gbọ́ òkè ṣàkólò ní wábí lásán ìwọ ni kó wá mú kan nínú orí ẹ nínú ọwọ́ nínú ẹsẹ̀ nínú òdì. kí n pọ́nrí ẹ̀ sí méjì kó wà lẹ́kọ̀ọ́ sí àwọn ọmọ ẹ̀sán lórí yẹn sí ẹgbẹ́ ọ̀sán. Àbí kí n kọ́ rí ẹ̀ ṣàkólò ní dẹ́bì kankan má dé kankan olówó làwọn náà ẹni tí ó dùn